بسم الله الرحمن الرحيم. وما نؤخره إلا لأجل معدود يوم يأتي لا تتكلم نفس إلا بإذنه فمنهم شقي وسعيد فأما الذين شقوا ففي النار لهم فيها زفير وشهيق. وما نؤخره إلا لأجل معدود يوم يأتي لا تكلم نفس إلا بإذنه يوم يأتي لا تكلم نفس إلا بإذنه فمنهم شقي ومنهم سعيد فأما الذين شقوا ففي النار لهم فيها زفير وشهيق. الحمد لله أبا كلك نيل شين أريكي روني يكون به أوكي atile olohun ba ko nkan be tin fi show fun wa paye la wa oko orun soke oko osopa soke ni titori kale ma lo osan aturu o wa ko awon eyan mayan àwọn èèyàn tó pọ̀ èèyàn tó jẹ́ ẹ̀yọ kan tó wá pọ̀ ni wọ́n ń pè ní mayan oko wọn sórí ilẹ̀ tí a lè ṣe tó lè ṣe déédéé ká pè wọ́n lókè oko àwọn àmì náà sórí ilẹ̀ àwọn èyí tó hàn àwọn èyí tó pamọ́ bó ṣe yá sí pé ìràwọ̀ tí ń bẹ lókè ìmọ̀lẹ̀ tí ń bẹ lókè tá a pè lóòrùn àtùṣùpá àwọn àmọ́lẹ̀ míì ń bẹ ńbẹ tó ju méjèèjì lọ ṣùgbọ́n àwọn ni wọ́n ń ṣiṣẹ́ mọ́ iṣẹ́ táwọn méjèèjì ń ṣe ó rí pé nusuratu najimi bíi tọ́lọ́wọ́n bá ti sọ pé rọ́bì ṣí wàrọ́ kù sí rá. wà á nà hu wà rọ́bù ṣì ń rà. rọ́bù ṣì ń rà ọlọ́run ni ló ní ṣì ń rà ìràwọ̀ tí ń jẹ́ ṣì ń rà. tó ń bá bẹ̀rẹ̀ ẹni tiẹ̀ ọgbọ̀n adún ní fi rìn. ọlọ́run dá gbogbo ẹ̀ ó tó wọ́n ti ara rẹ̀ tábà ní ara rẹ̀ bisáàtì tábà ní ọlọ́ọ̀lọ́hún pọ̀ ó ṣòro láti rí kà ìta lè rí ka kéré sí ìta ní rí ka. ibi mo ń lọ pẹ̀lú atótó ẹnu mi nì òun ni
ọ̀rọ̀ tárùkọ̀ há ni ń bá wá wí bọ̀ tí ó lọ fún ìtàn àwọn ànábì ọlọ́run méjèèje ni tó á gbé ibúra wá. Ibúra tó gbé wá òye ń wò kí lálẹ́ ìfilà ká ìwá lọ lórí ẹ̀ ó wá la ibúra yẹn sí méjì. Ibúra àkọ́kọ́ yẹn ìdúnìyà láyé ó ti yanjú iyun ní fún wa. Ó wá fẹ́ kó sí ibúra tá a lè rí wò ìkí sọsìlì kúrọ́ bí jẹ́sà ilẹ̀ àkẹ́rọ̀. Òye wo la rí nínú àwọn ìtàn àwọn ẹni tí wọ́n ti wá síwájú tá ń ṣàlàyé bọ̀ fún wa látijọ́ yìí látara báwo lọ̀rọ̀ wọn ó ṣe já sí lálkìámà. A ti gbọ́ bí ó ṣe já sí láyé a sì ti gbọ́ sétí. Ó á ku báwo ni ó ṣe rí tó bá dọ̀hún. Bí ó ṣe wá rí tó bá dọ̀hún òun lọ́lọ́run fẹ́ mú wá fún wa. Ale ibrọ fi kisa sili kurọ ijasa ilẹ akara. Òye tá a máa rí kọ́ṣe lára àwọn tí wọ́n ti wá síwájú táwọn ànábẹ́ ọlọ́run ti wá bá tí wọ́n bá wọn sọ̀rọ̀ ọlọ́run tí wọ́n tẹ̀lé. Òye wo la kọ́ nínú ọ̀rọ̀ wọn tó bá dé kíámà. Òye tọrún rèé ṣe é pé ọ̀run yẹn ni wọ́n tún fún wa ni wọ́n pè ní ìyá ọmú màjìmọ̀ ọ̀hún ìyá ọmú màṣẹ́kù dùn ọ̀run ni wọ́n pè bẹ́ẹ̀ fún wa. Wọ́n wá nígbà tó jásí pé ìyá ọmú màjìmọ̀ ọ̀hún ni ìyá ọmú màṣẹ́kù dùn ni ọjọ́ wo ni wà jẹ ọdún wo ni yóò jẹ. Allahu akbar. Ọlọ́run ni kò tí ì lọ́dún ṣùgbọ́n èmi mọdún tí ó jẹ lọ́dọ̀ mi. Allahu akbar. Mo sì mọjọ́ tí ó jẹ lọ́dọ̀ mi. Ìlọ́lára rẹ̀ láì tí ì mú dé ní kíákíá. Ọlọ́run wá kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ nípa àyẹn kó tó bọ́ sọ̀rọ̀ jàsáwò alẹ́kọ́rọ̀ àkẹ́rọ̀. Ẹ̀sán ẹ̀wọ̀ ni ó máa jẹ́ sàn àwọn tá a ti sọ síwájú yìí lálkìámà tí ó máa wá jẹ́ òye wo fáwọn tá a wà láyé. Ìwà lọ lára kó má ti dé kí nìdí kí ló wà lábẹ́ kọ́lọ́hún o. Kó lọ ọjọ́ náà lára kó má ti dé. Gbogbo já sí pé ọ̀run òun là ń pè ní dárò ilẹ̀ àkẹ́rà end. Òpin sinimá. Lọ́lọ́run wá gbé wá báyìí pé. Wà má nù àkúrú ilà lè àjẹlẹ̀ máa dúdú. Ọlọ́run ní mi ò dédé lọ lára láti fún ní lè àjẹlẹ̀ máa dúdú láti fún ní àsìkò tó ní kíkà. Fi ìlmínà. Lé ìta mọ̀. Tẹ́lá kan ò mọ̀. Allahu akbar. Ẹ̀dá kan ò lè sọ fún wa pé ayé ó parí ní 2006 kìíní kan kí ni ń bó ló wà. Lẹ́gbẹ̀ẹ́ ìtú ọlọ́run. Lọ. Gbogbo ànábì ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Àwọn olèyá ọlá yìí àwọn ọ̀rẹ́ ọlọ́run tí wọ́n mọ ń tó pamá òwúrẹ́. Anabiwa Muhammad sallallahu alayhi wa sallam kò wí bẹ́ẹ̀. Àwọn sọ̀hábà wọn ò wí bẹ́ẹ̀. Torí pé wọn ò gbọ́dọ̀ gbé ẹnu lọ bẹ̀.
tori pọlọ mọdi to fi fun ni asiko ti o wa so asiko ni so e kun gba tọlọrun fe so pe ka gbawe o fun ni asiko insha Allah nibi to ti mu wa wi pe ayyama ma'dudat فمن كان منكم مريضا او على سفر ووعدنا موسى 30 ليله واتممناها بعشر Madu dati nani. Masha Allah. Ola ni mo lo ojo ajinde lara niti tori. Li ajalin ma'adud. Fun asiko kan ti o ni le ti o si ni din. Allahu Akbar. Wa hiya umru dunya. Allahu Akbar. Alikama o de njo taye ba lo ise mi re tan lintiai umr dunia ijo ti aye ba lo se mi re tan alkiyamo wa bere Allahu Akbar enje ko ma sele ni pe amari awon ta baba wa gba ti won ti lo atawon to seku sinu aye ti won ori nu aye tele Allahu Akbar won ma ri are ti o se awon eyan ri tele ri ninu aye niti tori ntolorun fi lo lara le ehta il fursa al kafiya lin nas Allahu Akbar Allah be fun wa ni opportunity fun kan meji akoko nu nkan meji ni li isla'i a'malihi Allahu Akbar gbogbo n ta se ti o da ka le tun se gbogbo n ta se ti o da ka le tun se iye le fi ma ri elomi ti n se n ti o da ninu aye te tu wa ri ti o tun ma pada se n to da ẹ fi máa rẹ lómii tí ó máa ṣe ń tó da tẹ́ẹ̀tù máa wá rí pé ń ṣe tí ó da nítorí kí gbogbo ẹ̀ ó lè balance balance yẹn ni pé ọmọ àná yóò lè ṣiṣẹ́ kó lè wọná ọmọ àlìjánà yóò lè ṣiṣẹ́ kó wàlìjánà lè ìsìlẹ̀ i àmàlìhìn. Opportunity akoko tolohun fun wa latawi pe o lo ojo na lara ojo ta mo sojo keyin o na ni gbogbo n to nse ti o da tele ko le wa ku nbe watasihihi aqidatihim bakane eni ti gbagbo re ti doti ti o wulo ti o da ko le ba tun gbagbo re se taba wo mejeji ni anlo lowo mejeji ta wa n lo yi ibele ti wa wo pe a anu olohun ga Allahu Akbar mi orin ta fa asasi likun olohun mi tobi olohun tobi o agbara re buhaya agbara re buhaya ga
Koma wa so ti bo le se oba mi to se daye pelu orun. Li islahi amalihim wa tasihihi aqidatihim. Ki se won le pada balance ko bo soju e ki gogo gbagbo buku ti won ni ni ko le ba da gogo en tun se sin mi ya to islam ko le ba ra wonu islam. Ato when ti akida re tin lo sona bi ti o je ki o lo Allahu akbar fi surat al-kahf aya 58 kalobe wa rabbuka al-ghafuru dhur-rahma ala ni emi ni gafuru eni ti ma bu asiri yin pelu ese ni titori ke le ku nu e dhur-rahma emi ni eni to ni anu so ibrahim zu za ibrahim la yu anu emi ni alanu o wa o kira re bo rahim rahman rahim kai wa rabbuka al-ghafur dhur-rahman la yu'akhidhuhum bima kasabu la'ajjala lahum al-'adhab to ba ja si pe o ni fe si lo to ba ja si pe yu'akhidhuhum bima kasabu o fe ma gba wa mu pelu nta nse ti o da la'ajjala lahum al-'adhab ba se ni kanju kanju iya lori ese ni balahum mau'idul lan yajidu min dunihi mau'ila sugbon ti mo se ni wi pe mo fun wa ni mau'idu adeun lan yajidu min dunihi mau'ila yàtọ̀ sí àdéhùn yẹn ẹni tó lè bọ́mọ ọlọ́run lọ́wọ́ sí ò ní mọ ìlú kankan. lẹ́yìn ẹjì dùn mí ń dùn níhì mọ ìlà lẹ́yìn ẹjì dùn mí ń dùn níhì mọ ìlà. ó lè gbàbí kan lọ. ní mari jáwò kankan ìyẹn ti fi yà pé bá a ṣe ń lò lọ yìí lè hajà lè máa dúdẹ. ọjọ́ kan náà ni ó pin òǹkarì ọ̀dọ́ lónìí ń bẹ. ṣùgbọ́n àwọn bàbá mú yín kú ọ ń bẹ lẹ́yọ kọ̀ọ̀kan. Allahu akbar. ǹjẹ́ tí ó bàbá parí àwọn kan ni ó parí lé lórí. Lọ. Àárọ̀ tí ó de tí ò ní sàárọ̀ mí ìmọ̀. Allahu akbar. Ọ̀sán tí ó de tí ò ní sọ́sán mí ìmọ̀ ìmọ̀. Allahu akbar. Òru tí ó de tí ò ní sóru mí ìmọ̀ ìmọ̀. Allahu akbar. Gbogbo ìlú kan ká kú ọ lẹ́ẹ̀kan náà. Yóò wá ṣẹ́kun tọ́lọ̀ ń bẹ́ẹ̀ ṣe tó pè lọ́rùn. Lọ. wọ́n ní bó ọ̀bá wa mọ bọ́jọ́ ni ó ṣe rí àti tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ náà yóò máa yá tí. yóò máa yá tí látàkà lámùnà fúnṣọ́n ilá bí nìyí. ọjọ́ yẹn yá tí ń bọ̀. látàkà lámùnà fúnṣọ́n. kúlù máa yá tí. Adirun. Masha Allah. Gbogbo ohun ti ń bọ̀ ti dé. Kò kọ̀ sí ìṣó ni bíi pé tẹlifíṣàn tá a gbé lẹ̀ báyìí. Tá a bá tì í ta kókó ní dúdú. Kó mú ma lẹ̀ wá. Kò ní kú omi tó wà kò ní tán. Kò ní tán. Bàtà bá tó tán yóò wá tán. Yóò wá tán.
يوم يأتي لا تكلم نفس إلا بإذنه تجنى بوادي لا تكلم نفس إلا بإذنه آني يوم تاسكو تاسكو نابادي تريكوي أوروني سيما osupa oni sima ko saaro lohun ko si ale lohun ko si role oni kan ti won ma fi jiyan ku sari ko si ku awuro a ko si ku awuro e le ranti e akun mo ah ha ki wa ka le mo ranti orin won ma fi jiyan ku sari ni ti pe ti pe lorin ni ti wa eni ni ko meni ni o ti se kini ni o ba ran ti die nbe mi o fi yokukun aware ni o si ku awuro يوم يأتي لا تكلم نفس إلا بإذنه تاسكو ني باوادي اسكو ني اورون على وقت توري كوني شورو اتوسان فون وا لون كو سوكونكون لون ايمالي ني بي la pere le tan rira wa sin allah akbar apere enu ni e se de bi wale se ri oku ma be te tu ko gile lorin ba o ni ko mo bo san ni ko mo ba bi ale ni ko mo gbogbo e kankan na ni lodo e oya ni wa de asiko ni wa de la yatakallam enikan o ni le soro mo kò mú wá ní lán tó bá mú wá ní lán gbogbo ohun tá a bá ń gbọ́ pé nìkan máa rí lọ́hùn ni àní gbàgbọ́. Allahu akbar. Látàkàlámù nafsún ilà bíbílì. Nafsún ẹnìkan. Látàkàlámù. Kò ní lè sọ̀rọ̀. Ilà bíbílì. Tó bá sì fẹ́ sọ̀rọ̀ ilà bíbílì yìí àbí kọ́ lọ́wọ́ yọ̀ǹda pé yá sọ. Yóò sì sọ. Ó wà bẹ́ẹ̀. Àwọn kan bẹ tó bá dọ̀hún. Tọ́ lọ́wọ́ yọ̀ǹda ọ̀rọ̀ fún. Ẹ́. Orúkọ ọkùnrin lọ. Nínú Súrátù Nábà yìí. Aya 38. يوم يقوم الروح والملائكة صفا. أسكوني أجاني. يقوم الروح والملائكة صفا. يقوم يونارو يودي. الروح. بغني لرو لاي. Ọkọkùn lọ. Gbogbo ẹni tó lorú tó lorú tó lọ ń gbèrú sí lára. Yàkú mú rú wa ìmàlá ìkà tún sọ fà. Àwọn màláìka àwọn bá a fi hàn lọ́hùn. Àwọn náà ó de wọn dúró. Sọ fà. Wọ́n tò bí a ṣe máa tò àwọn ọmọ ológun. Sọ̀fà ọ̀dà púpọ̀ kíyàn máa tó sáfù yàtọ̀ sí pé yẹn fẹ́ kíyàn. Ẹ bá wa kí àwọn àgbàlagbà. Ami. Ẹ bá wa kí wọn. Ami. Gbogbo ntọ́lọ̀ ń fẹ́ ni wọ́n ṣe. Gbogbo mọ́lọ̀ sí fẹ́ kí wọ́n rìn wọ́n rìn. Wọ́n dẹ̀ jìrì ẹ̀. Yóò mọ̀ yà kú mú rú wa ìmàlá ìkẹ́tù sọ̀fà
يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا. يتكلمون أو نيلي فني كان لرسو أريكوتين أباكو أو يوم توجو يوم أهو يوم أهو يوم أهو Allah ni oro kibi kan o me o si Allahu Akbar la yatakallamuna illa man azina lahu arhamanu aya fi o en ti o ba tu soro azina lahu arhaman en Olorun ba yan da fun wa qala sawaba ti o ba si soro na oro ti o so sawaba ni o je oro to da ni je so kuso ati ku nu ile aye ta ti so so kuso ta tun ma paro ta tun ma se lo to lo sibe mi sibe o si sibe nti o wi bayi o to ni o wi Allahu akbar la takallam nafsun illa bi ismihi yawma yati la takallam nafsun illa bi idhnihi ani kan ni le so nkankan ni waju Olorun illa bi idhnihi aya bi Olorun ba yan da fun pe ko so tori pe ni annahu sa'ibul amri wan nahy Allahu akbar eni ti o ni da na lojo na so se ma se Olorun nikan ni o ni Allahu akbar za'ibul amri Olorun lo ni ase ojo na lodo wala yamliku ahadun fi qawlan wala fihlan Allahu akbar Allahu akbar yo so ni yo se ni koni si Allah illa bi ismihi afi tolorun ba ni se so ni o se ni o so Allahu akbar anabi wa muhammad sallallahu alaihi wasallam ti wa royin gbogbo nti o ma sele njo na nipa re ko se tako oro wa njo na ise o wa njo na sugbon o ni le dase funra re láì kò já sí pé ẹni tó lọ́rọ̀ tó níṣẹ́ tí ò bá ní kò ṣe. Allahu akbar. Bí mọ́tò tó ń lò náà ni bó bá kíkẹ́ kò ní kómi tó wá. Bẹ́ẹ̀ni sample rẹ̀ wá ni èyí tí wọ́n tó wá ń padà ṣe nísìn tó já sí pé ó kàn ní. Stéhàn lásán ni kò sẹ́ni tí ń wá. Kò sẹ́ni tí ń wá. Kò bá sì ti kọ̀máǹdì ẹ̀ náà ni ó ṣiṣẹ́. Ní ìṣiṣẹ́. Yóò sì máa júwe fún ẹ yóò máa ṣàlàyé pẹ̀lú kọ̀mpútà. Kọ́nà wà bẹ́ẹ̀ kò. O gbọ́dọ̀ bá sípìdì báyìí wọ bẹ́ẹ̀. Láti tẹ bírèkì ń bí ikò tó wà bẹ́ẹ̀. Kíni kọ̀mpútà ẹ ní kò máa ṣàlàyé fún. Gbogbo àwọn ẹ̀sáǹpù tá a máa rí nínú táàkì a máa bá súnmọ́ nù ni. Nínú àwọn ẹ̀sáǹpù yẹn ni rédíò ń sọ̀rọ̀ ò rẹ ti ń sọ̀rọ̀ téèyàn bá fẹ́ nígbàgbọ́ fún wáhàyù bọ́lọ́hún a máa ránṣẹ́ sí yàn tó o bá ti rí rédíò pẹ̀lú iṣẹ́ tí rédíò ń ṣe o gbọ́dọ̀ nígbàgbọ́ pẹ̀lú wáhàyù. Allahu akbar fóònù tó ń lò fúnra rẹ̀ náà o gbọ́dọ̀ nígbàgbọ́ nu wáhàyù. O gbọ́dọ̀ nígbàgbọ́ nu wáhàyù. Allah. O bá tún wo tẹlifíṣàn ó sì ń bẹ̀ yóò máa wá fi fọ́tò. Ẹni yẹn hàn ẹ́. Allahu akbar. Yóò máa yá tí látàkà lámúná fún sùn ilá àbí ìdíní. Bẹ́ẹ̀ni tó o bá tún wá lọ nù súrátù tó a àyà 108
يومئذ يتبعون الداعي لا عوج له وخشعت الأصوات للرحمن فلا تسمع إلا همسا. الله أكبر. إبرة قصص القرى بجزاء الآخرة بيومئذ تبادي جونا يتبعون داعي لا عوج له بقوا عاكم فلو داعي كدي تعالى كدني إسرافيل ني الصلاة والسلام على أفرس لنو لا عوج له انت بس انسوني وو كسني نا لايه to le soro kan ko sureti yo ku eyan kan ti o so pe ko je ko so be beni ko se ni na lai so mo ta ba di lohun a wa fun eyan kan soso yattabi'un da'iyal la iwaja lahu naam وخشعت الأصوات للرحمن على أصوات بوبوهم خشعت الرحمن بوبوهم واتفلهم الله أكبر فلا تسمع إلا همسا فلا تسمع واني بانك كان لهم إلا همسا يفهم هسي الله أكبر ohun igbese ba se ngbe ese ni ene kan ni wa ku gbogbo wa a wa pin sin meji famine hon shakiyun wa sa'i yauma ya تلا تكلم نفس إلا بإذنه فمنهم شقي وسعيد أواساتي كوما جشكي أولوري بواتر وا أولوري بواتر واي معصب لكفره وإسيانه الله أكبر. أوان غاني وو توسيا لا تاوي كنبات وان بلاي إن كنتي وجه كي وانشيني وانشي ويا قولون الله أكبر. أوا توا أوا لكجي أوا ما جي مناعم في الجنان مناعم في الجنان لإيمانه واستقاماته àwọn ẹni kejì wọn máa bẹnu gbádùn látàrí gbígbà tí wọn ń bẹ láyé ìtọ́lọ ní kí wọn wá ṣe ni wọn wá ṣe wọn gbà fọlọ wọn sì sí lọ. ọ̀sìn lọ istikọ́mẹ́tì yìí wọ́n sì lọ rí pé wọ́n bá fẹ́ kí wọ́n ní kọ́dé kọ́mẹ́tì. sọláàtù istakimu. istakimu ó wà mẹ́. àbùkọ́ fún un lọ. bí ìmáàní hin wọ́n ti kọ́ ọmọ àti hi. ǹjẹ́ o mú wọn gbádùn náà lè jẹ́ ẹ̀nà ní gbígbà tí wọ́n ń bẹ láyé wọ́n dúró ṣinṣin tọ́ lọ́hùn látàgbé gbogbo tọ́lọ̀ ní kí wọ́n ṣe ni wọ́n ń ṣe wọ́n sì gbà fọlọ́. tó bá lọ́nu ṣúré ó falàyé hàn síta ń bẹ̀ farí kún un fi lè já ẹ̀nà tí. wàá farí kún fi sàrí. àwọn kan fi lè já ẹ̀nà tí ló àlìjáná ni wọ́n wà. وفريق في السعير أما كاسيني في سعير نينونا نوو في النار توري بنا كم جا سعير ووكوا في سعير بنارو الله أكبر أجانا تكبتا عدي بسورة ني توري بنا تفسير تبا باقوا نكوا مرنشي تنفي قوا قداني نتي تفور نمو بلالي ibi tí wọ́n
today ni mo ti bere lodun na mo wa bade wa nurse gba ta wa doju suratu shure yi awa kunrin kan jona wi pe a o pade won la lijanna o amen a o pade won la lijanna amen awon baba baba ti won re kiyama o a o pade won la lijanna a o pade won la lijanna a o pade won la lijanna awon baba ta re kiyama a o pade won la lijanna awon baba mama tan re kiyama a o pade won la lijanna awon baba mama ti won re kiyama a o pade o tete pin ti e ma sha Allah a gba ni kan lo ma na ah ese o ya ta danu pe la duru ise ti won se ti a fi biru wo saye Allahu akbar wa ma pin na ko ba wa pin na ko pin so sodo baba re abi ko pin lo sodo iya re a o pade wa la lujanna a o pade wa la lujanna awon baba mama ti kiya pa a o pade wa la lujanna abuwaji to re kiyama a o pade wa la lujanna ipamore to re kiyama a o pade wa la lujanna mama lole ti wa re kiyama a o pade wa la lujanna sare kiyama a o pade wa la lujanna ara ro mi ta re kiyama a o pade wa la lujanna banikisu to re kiyama a o pade wa la lujanna tani mala to re kiyama a o pade wa la lujanna keulere pare kiyama a o pade wa la lujanna ni ma shawo to re kiyama a o pade wa la lujanna awon baba mama tan re kiyama a o pade wa la lujanna gata to re kiyama a o pade won la lujanna baba la jagbe to re kiyama a o pade won la lujanna abojo baro to re kiyama a o pade won la lujanna iya sani to re kiyama pade wa la lujanna ama aljanna gbogbo won inshallah ama aljanna ni won on sise aljanna balkisu ya gbile rahima allah ta'ala oni o ba mi soro ko to lo o wa lo dogoji odun ti baba won te ha ti baba mi te haun leha allahu akbar emi pe se akesi kan ni o wa ni rara o oni to won fi pada sodo olohun bo won se wa nu ni allahu akbar oni bo won se wa to won fi dodo olohun nu ni allah olohun gba te ti e gba baba re tin je gba won to te haun ile kan wa la mo ni ko me ile pẹtẹsin awon o ti fo aya bi ta ma se fo oni be lo n ti sise pelu iya kan bo ma je gbogbo lo pe iya na o ni ohun ba ta pa nla fariqun fi janna wa fariqun fi sa'ir wa kadhalika awhayna
يوم الجمع لا ريب فيه فريق في الجنة وفريق في السعير الله بيون جوه بون شري ككالي ويه سنتا فايشي بويا افه في شابورو بويا افه في شريري اي توبا فاي ري شابورو فهو مي علي شقاوا الله اكبر الله اكبر من شكي وسعيد فمنهم شقي وسعيد olori buruku olo baun yi to nwaye to won olowo ah ti eta allah akbar wa pin ni ma pin owo ni ti o ba ti pelu e ti won pin fun e ma bara re nu je to fi wa ni le se n to je ko se ko to ku الله أكبر فمنهم شقي وسعيد فمنهم شقي وسعيد رادا الله ان الله با ف على خير وكو سيري تو افوني شريشه لاي فهو مي علي سعاده الله اكبر ani na ti di olorire leni ti o besin ku laye olori buruku leni ti o besin ku laye o waye ofo o waye adanu allahu akbar kilele to wa be to sin lohun kilele to wa be to ni wa kilode to wa be to ni sere lowo to fe yin le fa wa ti o ma so re yin re gbogbo wa yin la pada de eyin fa won kan ni jo ta ba ku awon kan la ku le lowo e yo ma ku le awon kan lowo ni njo baba wa ku laye Allahu ta'ala tegbon wa kan be ma sunkun asunju mo wa pe won sa kilesi mo ni e ma je kekun yin o lo titi tekun yi ba lo titi e ni ma n to kan leyin ku baba yin Allahu akbar mo ni baba to bi ohun ku fo ohun ni njo na ni mo fo ede yen jade Allah Baba Abdul Salam o ku fun amsa ni Rahimahum Allah Ta'ala Mani baba wa amsa yi o ku fa wa ni ah ese ope ni e je kekun ni o won ni won ba Allahu Akbar e je ka ma n kilo ku n to ku la ma moju to o le ba ma se ku o le ba ma se ku o so rire Amen Ha o lo ma de ni se mi to mo ni mo gba wole be faminhum shaqiyun wa sa'idun faminhum shaqiyun wa sa'id ibe ni eniyan olori ibu wa sa'id itumo olori ibu ni lo gbohun eyan waye olowo koni ka pe olori ibu o waye o lesin gan on gan la gboribu o te la se olohun la gboribu allah wa kullu ma yatharin lima ulqa allah gbogbo bi o ba rorun to ba re nbe ni won de fun latorun ni ma sha allah olohun ori ire ta wa nu eyi ma le wa ku nbe o amen ori ibu tan wa kan wa oluwa ba le won ko nbe wa sinu ori amen ati sori ire ko rorun tori be yen ba bo sinu aye
yo ma fi riri tin ba rinu aye ma fi soye fun ra re le ti oni ni ba mu pelu n to ba wa nu aye gbogbo yen ta ba se laye ta ba se tan wahala ni example o fe kole bo ba ko tan obere wahala lori e masha Allah o fe ramato bo ba ra tan obere wahala lori e o fe raso tuntun to ba ra tan to bere si wo obere wahala lori e Allahu Akbar o fe yawo obere wahala lori e obere wahala lori e obi ma obere wahala lori e o ma sawo school Allahu Akbar gbogbo ye nkan kan to ja fi pe ko ni di ndamu ya lo titi ona ni josin ati iwa Allahu Akbar ogbe to ba ti wa ri ni damu abi wahala ni o wa ma bo sipo lori ibu eh ni a bo sipo lori Allahu Akbar mene on shake yo wasai ya umaya fila takallamu nafsun illa bi ibnihi faminhum shaqiyun wasa'id Umar radiyallahu anhu ema sadua fun won ni radiyallahu ta'ala anhu kelma dua won nanu ni radiyallahu anhu waradu anhu والسابقون الأولون من المهاجرين والأنصار اوا كان تي كوجا تي بي تي بي pelu anabi awon to ja pe muhajirin ni won والأنصار awon ti won ba anabi ku oni maka bo si madina والأنصار awon ta anabi ba madina والذين اتبعوهم بإحسان wọn padà ní Madina radiyallahu anhum to ja si pe gbogbo ti won se wonyi be hisani aniya to da ni won ni radiyallahu anhum Ọlọ́run ọba ti yọnu sin wọn ni wa radu anhum wọn náà ti yọnu sin tọ́lọ̀ ń bùn wọn wa adalahum jannatin tajri tahta al-anhar khalidina fiha abada wọn wọlé ọlá ni tá ń pè lálẹ́ jannah ń jáde pé bàbá ti dárúkọ nínú wọn mínálẹ́ muhajiri náà wà lọ́sọ̀ báyà tètè ju kẹ́lmẹ́tù rìdọ́ kájú sọ́dọ̀ wọn radiyallahu anhum radiyallahu anhum qal lamma nazalat faminhum shaqiyyun wa sa'id gbogbo awon sahaba ene won ni ore ti won se kale gbogbo ti n benu aye pata lo ti wari siwaju ki olaju to wonu aye ka ma gba haku receipt karaja ka gba receipt Umar lo dale radiyallahu ta'ala anhu gbogbo n to da ni wọn dálẹ̀ tí nǹkan náà dẹ̀ ń ṣẹ̀ mídìsìn. Sidi Umar wà fi ń yẹ wa pé ńgbà tí a yà tá a débẹ̀ yìí ńgbà tó délẹ̀ ọdọ̀ ànábì. Sa'al tún nabi ya sallallahu alayhi wa sallam. Ó lọ wọn á béèrè lọ́wọ́ ànábì wípé. Fakul tuya Rasulallah. Ihun tó ń béèrè náà rèé. Alama na'mal. Ala shay'in. Ala shay'in qad furigha minhu am ala shay'in lam yufrig minhu. O ni wọn bèrè pé lórí kíni gbogbo wọn máa ń ṣiṣẹ́ lé lórí ìgbà wọn ti sọ pé famine ń ṣe kíyùn. Wasa'idun faminhum shaqiyun wasa'id. Tọ́lọ́ ti parí lọ́run là ń ṣiṣẹ́ lé lórí ní àbẹ̀wò ni ká pè Rasul wa fún lésì pé. Bàbá àlẹ́ àṣẹ ìkọ̀dùfúri rami ni ìhùyà Umar. Lórí tọ́lọ́ ti parí gbogbo ń kálukú ń ṣiṣẹ́ lé lórí. Wàjẹ́rọ̀t bíhìl àkàlám.
ولكن كل ميسر لما خلق له. الله. gbogbo n to ba rorun ni won de ni won da eni ni fun kan ni ni bo ba n lo bo re yan tin gbegun lo ma bu ma fi se yeye bi won se da pe ko ro lorun ni eh pe iwo sa ma gbegun allahu akbar bo risele tin lo ti o bata ma bu ma bu o line ti eni ba lo ni allahu akbar ma fi se rorun fun ni eh kullu muyassarin lima khuliqa la o wa bara re to nkirun lima muyassarin lima khuliqa la faminhu shakiyun wa sa'idun tori je ti won to si nbe allahu akbar ona meji won si ma gba to wa to telomi pe yo bere re ni pe ki won ma wo pe nse islamu ko wa pari e si pe ko ni se mo allahu akbar niti tori e iwo to wa lori islamu to n se n tolorun fe pelu islam to wa re nikan ti o se islam to wa n bu to yeye re n bo ni pari ti e fe wa allahu akbar ulidu alal islam laysa bi farahati wa mautu alal islam afdalu ni'mati wọn bí mi sí ní ìsìlámù kì í ṣayọ. wà mú tún àlàyé ìsìlámù àfọ́dọ́lù ní ìmọ̀tì. wà mú tún àlàyé ìsìlámù àfọ́dọ́lù ní ìmọ̀tì. bẹ́ẹ̀ bá kú sórí ìsìlámù ni dẹ̀ra ń bẹ nínú ayé ẹ̀. allahu akbar. كل ميسر لما خلق له الله اكبر gbogbo n tó bá rọrùn tó ń ṣe ni bó ṣe ń bá bọ̀ látọ̀run nù ni onígbà tánẹ́bí wá túmọ̀ rẹ̀ fún tán allahu alayhi wa sallam wọ́n kọ́ra ànánẹ́bí bá tún káyà tá a fẹ́ kàyí fún. fa amma man a'ta wa taqa gbogbo ẹni a bá fún a fún bóyá làákàyè la fún bóyá owó la fún wa taqa o fi ọlọ́run tó wá bun níbẹ̀rù ọlọ́run pẹ̀lú ẹ̀. wà sọ́dá ọ̀bìnrin húsínà. ó tún wá ní tẹ̀sídíkù ó nígbàgbọ́ pẹ̀lú húsínà gbólóhùn tó dáa tí ń jẹ́ láìla ìlọ́lá ó nígbàgbọ́ pẹ̀lú ẹ̀sìn tí ń jẹ́ ìsìlámù ó nígbàgbọ́ pẹ̀lú pálíjẹ́nà ń bẹ lọ́hún tá a bá dọ̀hún. fasanu yasiruhu liliyusra. a wà jẹ́ kó rọrùn fẹ́ ni liliyusra tí ó fi wá débi tí rọrùn wà. allahu akbar. wa amma n jẹ́ sí pé gbogbo n tó rọrùn tó ń ṣe ni. tó o bá ti sẹ́sìn lábẹ́ rẹ̀ gbà pé kò sínú ayé. kò sínú ayé. allahu akbar. correctly. amma man a'ta wa taqa. amma man a'ta wa taqa. وصدق بالحسنى فسنيسره لليسرى. بابا بويني ميما تو قايا تو سيبرو الله قلو ميما ني ميسر لما ولك الله انتا دي فوان نو اي نو ني وبالو تو برو الله نقاري تو بويني وبالو ní odò oníjàgbọ̀n. owó yẹn ó máa gùn báfà bá ní kò ní ìran rí àfa tó jù lọ. bẹ́ẹ̀ni kò ní lè tẹ̀. kò ní lè tẹ̀. masha allah. lẹ́ torí pé ojú ọmọ alẹ́ ni. ló fi gbé wá nítumọ̀ bẹ́ẹ̀ pé kò ní lè tẹ̀. allahu akbar. ó sì yẹ kó tẹ̀. ó sì yẹ kó tẹ̀. wasanu ya ze. zero lili o zero. bákilà wà sáwùnà. ẹlòmíì tó ní lọ́wọ́. bákilà. tí wọ́n á tó wá ní búlù lọ́la pẹ̀lú tó ní ó ní búlù. ọ̀la àwọn búlù nù ni. wà sáwùnà. bàyílà ó sàwùn. wà sáwùnà.
agbana wa ka ni ti sin be lowo re wa agbana aro loro de bi ko buyan nu e wa kadhaba bil husna gbogbo to da ni so pe rara ko da fasanu yasiru lil husna ala la jo rorun fun ti o fi nira ti o bi ni le se n to da ti o wa do lori bu kun lo mo yasarin lima khuliqala Allahu akbar wa ma man wa amma man aqwa wa taqwa wa saddaqa bil husna fasanu yassiruhu lil yusra wa amma man a'ta wa taqwa وَأَمَّا مَنْ بَخِلَ وَاسْتَغْنَى وَكَذَّبَ بِالْحُسْنَى فَسَنُيَسِّرُهُ لِلْعُسْرَى قَتَلَ بِالْتُوَارَنِ اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ فُؤُمَرُ لَوْ أَكَايَ يَتَلِي كَنْ يُلِي فِي مَا يِقْوِي كُلُّ مُيَسَّرٍ لِمَا خُلِقَ لَهُ gbogbo bo se bara re ni atohun lo ti ba be gbogbo bo se bara re ni atohun lo ti wa be ki saye lohun ni niko niko lohun ni niko niko latohun lo ti yan ma ti e wa o lohun ni niko lohun ni lọ́wọ́ni ẹ̀kọ́ látọ̀hún ni mo ti yàn máa ti ẹwà o lọ́wọ́ni ẹ̀kọ́. bàbá wa kan ni wọ́n jẹ ìmáàmù sí talẹ́ àwọn amúwa wọn gbìyànjú nílé kí omi èmi sì fẹ́ràn àgbàlagbà púpọ̀ torí pé àwọn ọ̀rọ̀ tí ó máa jáde lẹ́nu wọn àwọn ọ̀rọ̀ tí ó ti pẹ́. kó ló mọ̀ yá sáré lè máa fún mi kọ́lẹ̀ ọ̀rọ̀ náà ẹlòmíì ò nífẹ̀ẹ́ kó gbọ́ àgbà. ọ̀rọ̀ àgbà máa tà létí mi púpọ̀. ọlọ́pọ̀ torí pé ọ̀rọ̀ àgbà ní mú ní mọ ọ̀rọ̀ tó bá jẹ́ ọ̀rọ̀ tó tóbi. nísìnyí mú ọpọlọ yẹn fẹ́. kódà bí mo ṣe ń sọ̀rọ̀ yìí mo dúpẹ́ púpọ̀ fún bàbá náà kọ́lọ́mbà mi kẹ́. amiina. ó jẹ́ fámìlì bàbá wa aláwìíyé àbúrò bàbá wa ni yóò fẹ́ jẹ́. marketing. ọ̀pọ̀ ọkùnrin mọ́. àwọn ọ̀rọ̀ tá a jọ sọ́pọ̀ ní àsìkò náà ni wọ́n rí bàbá tó bí marketing wípé wọ́n bá bí wọ́n ṣe sí aṣọ tí wọ́n fi wé wà lára rẹ̀ bàbá wa sì ti kà á pé ó ní iye ìran tí ilé ò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ ṣe gbé bẹ̀lẹ́ ba bó jẹ́ yẹn ọgọ́rùn-ún ọdún mo wá ń bi bàbá ní léèrè wípé àwọn arú iṣẹ́ wo ní í ṣe ń gbà tó wà láyé ó lọ fẹ́ràn akómọ tìláwà kọ́hánì. mo ní ṣọ́tàn àbótúkù ó lọ́wọ́ fẹ́ràn ìṣe tó ń fẹ́ sọ yìí ohun tó bá fẹ́ ṣe fàájì yóò wá gbé ṣí rẹ̀ tí ó fi jókòó yóò wá gbé wá sí mọ́ṣáláṣí jimá yóò wá jókòó ti àwọn masáàkì inú àwọn ọmọ ńlá ti ń bẹ́ ń bẹ́ tí wọ́n ń tọrọ ohun ìwà jókòó sáárín wọn. bẹẹ ní ìsinsìnyí fàájì. ọlọ́hu akbọ̀. bí irun bá tó yóò lọ kí irun yóò tún padà bẹ̀. ọlọ́hu akbọ̀. wàá ní ìdí tí ilẹ̀ òfin jẹ́nu ni àtúntúbọ̀rọ̀ lọ. ó ní ó sọ ìdí tó mú wákà ní wa ẹnu rẹ̀ mo ti gbọ́ wákà o. pe lọ́hún ní. nìkọ́ o lọ́hún ní nìkọ́
سعيد يوم ياتي لا تكلم نفس إلا بإذنه فمنهم شقي وسعيد بتوبار أرني أون لو تيم بابا أفادي شوا سيمو في ولوني ألومي سني كاكويني ألومي كاكوتياني كل ما يسرين لما خلق له لما جابينوا روا كما بينوا روا لومي يوم في واكا شواسي يوم في واسي دا واكا اوان تين وا في واكا شواسي اوان ني وان جيري او ابي مي ليري توري بي نيغبا نا اوان ايان ما غبا اسلام لارا وان لا او دي ايان ميلي تو غبا اسلام لارا وا يني وان ساكونو اسلام لارا وا tori pe wa ka ni tan fi n ta fi n se waasi wa ka to ni beru olorun ninu ni wa ka ti won ma da ti won ma sunkun mo ti won ma soro pelu wa ka ni na ni yo si ma sunkun pelu wa ka ni gbogbo eni to wa gbo wa si lodo won o si bo ekun gba الله أكبر. أودي يا ميلو. تودي دين لي يكبي إنت سويا فا. وشدي دي يكبي ميلن باري. إيمانو تيم بلا را واني جونا مبولو والا را وافا تاكونو أي. الله أكبر. Iman ti me lara won mo lo wa lara ta wa yi ka wi ka ma yi pe a ma wi ni kana la ma nde dudu e ta lu ku di motivational speaker on baba gba na won ki practice gan to lo wa si nisin o to lo wa won se wa won se practice le da pa won mo se fe motivate awon eyan o le ba dun leti won awon ta na ni mi olorun ba ti ni ki won bere ni ori ni nijo ti mo hi wakati mo fe kun yi lara baba she adam baba she adam wi pe yo soro oja le ti ya o ma yo soro ajaliki ya o ma yo soro bikini ni ba wa lakole ni ti won kale bi yan ba wo oju won ninu isoro nibe bi eni tin sunkun ni yo soro ajaliki ya o ma yo soro ojaliki ya ma yo sho loduna awana wa de bi suratul jinni lawa so wi pe awon kafiri ni o soro fun o fa wa mu ni ni o soro fun fa wa kafiri ni o soro fun awa mu'minin ni rarun
1978 ni ngba ti a wa bere tafsiri ti baba gbe le ti mo wa ntu lo la wa de bi sura til jinn ni bi ene bi wa ma wa lo o ma ri awa fi kun wi pe awon kafiri ni o soro fun o awa mumini ni o ro awa kafiri ni o soro fun awa mumini ni o ro fun mo wa gbe sori agbarin bi an se dawa kani se ti ri abe ti ri na وأن من المسلمون ومن القاسطون فمن أسلم فأولئك تحروا رشدا وأما القاسطون فكانوا لجهنم حطبا وأن لو استقاموا على الطريقة لأسقيناهم ماء غدقا لنفتنهم فيه ومن يعرض عن ذكر ربه يسلكه عذابا صعدا غير يسير نهاية تقبارية لواوا يكون وكالني على الكافرين غير يسير أيوة. ومن خلقت وحيدا سورة المدثر على الكافرين غير يسير 1978 أبقاكم الله فإذا نقر في الناقور فذلك يومئذ يوم عسير على الكافرين غير يسير باتال دي بي يسير واتي عسير نلا ولا مولو سبيه تي بابا في ti baba fi mu wa nusuratu furqan ni baba kan jona ni 1978 ti baba wa so pe asiru to wa nbe ngba ta wa de ya yin la wa ni ala al kafirin ghayru yasir al mulku yawma idhin al haqq lir rahman aya ninu ni وكان يوما على الكافرين عسيرا الملك يومئذ الحق للرحمن يا شيخ سوى لنك يقول وكان يوما على الكافرين عسيرا قرآن لون كالون رين لون رين لون
lo nse bi eni ti tinu endun wa bi ku e ma ka e ma sun e wa alarba ikanka aya kan o ya jerin ni abijarun lori asham lo ba bere ku yi na wa ba he Allahu akbar wa in la mutabiku tabaku bo ba le sunkun se bi eni tin sunkun yo soro yo soro ojali ki ya ma yo soro awa kafiri ni yo soro fun awa mumini ni ororo fun mashallah badilola ama tumo iburawa bi jasa'il akhira fun shakiyi ati sa'idi ajoma wa ma bawo laye bawo lorun won Allahu akbar olori ire bawo lorun re olori buruku bawo lorun re yo shoro ajali kiyama yo shoro fawa kafiri ni yo shoro fun fawa mumini ni yo raro fun alhamdulillah oba to da wa ni muslimi oba to da wa ni muslimi tutu wa se wa ni mumini tutu wa se wa ni mumini O da wa ni muslimi. O se wa ni mumini. Amiditu laha rabbi isadani. Ilali islami wa dinil hanifi. Ilali islami wa dinil hanifi. Kuli qala. O da wa ni muslimi o wa se wa ni mumini eyan ba se wo mumini ni ope ni fọlọhun o ope ni fọlọhun o alhamdulillah ope na lasi ma da ope na lasi ma da ati dupe aye ope ti yo ati dupe aye ope ti yo baba mi muslimi baba wa muslimi ni wa Iya mi muslimi. Iya wa muslimi ni wa. Emi na muslimi. Ayina muslimi la yina. Awa ma mi. Awa gbogbo wa lapapo. O seun. Akrawakumullah. Muslimi. Muslimi. Ati dupe. Aye ope ti yo. Ati dupe. Aye ope ti yo. Ati dupe. Aye ope ti yo. Ati dupe. Dupe aye ope ti yo pe awa la toke dele ati dupe aye ope ti yo lori aye awa la toke dele ati dupe aye ope ti yo gbesi aye awa la toke dele ati dupe aye ope ti yo jamadu lo titi amen jamadu titi ta fi wasare jamadu titi ta fi wasare jamadu titi ta fi pada dodo olohun jamadu titi ta fi pada dodo olohun toro wo mo wa ja se pe wa hero dawa wa nile hamdu lillah rabbil alamin ita fe la bere olohun bu wa ita fe la bere olohun bu wa awon ma wa be ni ko se fun wa gbogbo awon ma wa la to kidela ni ko se fun wa be awon ma ma wa be ni ko se fun wa awon ma ma wa be ni ko se fun wa awon ma ke wa be ni ko se fun wa awon ma ke wa be ni ko se fun wa awon re wa be ni ko se fun wa awon re wa be ni ko se fun wa awon ti won fe wa ta n fe won be ni ko se fun wa awon ti won fe wa ta n fe won be ni ko se fun wa amen muslimi agbaye se be fun wa gbogbo muslimi agbaye se be fun wa amen Ọlọ́run ẹ̀sán pọ̀ nbẹ̀ tí ó san kálukú. Bàbá dọ́dọ̀ Ọlọ́run ẹ̀sán pọ̀ nbẹ̀ tí ó san ní kálukú. Ọlọ́run ajá gùn lẹ́mi. Ọlọ́run ajá gùn lẹ́mi.
Amen. Pẹ̀lú àlàáfíà tó pọ̀. Bùnwálá làáfíà. Bùnwálá làáfíà. Bùnwálá làáfíà. Bùnwálá làáfíà. Amen. Aníṣẹ́ṣe. Aníṣẹ́ṣe. Àti bàbá tipẹ́ ṣùgbọ́n a tún ní í ṣe. Àti bàbá tipẹ́ ṣùgbọ́n a tún ní í ṣe. Ṣé Ádámù ń bá bọ̀ tipẹ́tipẹ́ náà? Táwọn fi gbẹ́jú bá wọn lórí iṣẹ́ yẹn tó fi wá ṣiṣẹ́ yẹn títí tó fi dọ́dọ̀ ọlọ́run ọba rẹ̀. Ó ní di ẹ̀mí gúngún àtàláfíà. Ó ní di ẹ̀mí gúngún àtàláfíà nínú. Ọlọ́run bọ̀ wálẹ̀ mi gúngún. Ọlọ́run bọ̀ wálẹ̀ mi gúngún. Yẹ̀kẹ́ mi wà ó fún wa lálàáfíà o. Ami. Mo gbọ́ o. Àkàrà kún mọ́ lọ. Fún wa lálàáfíà. Ọ̀là mú àmà láìpẹ́. Fún wa lálàáfíà. Fún wa lálàáfíà. Fún wa lálàáfíà. Ọ̀là mú àmà láìpẹ́. Fún wa lálàáfíà. Bàbá àgbàlagbà jì. Bàbá àgbàlagbà jì. Wọ́n ti dàgbà. Wọ́n ti dàgbà. Ká tó mú wa débẹ̀. Àkàrà wọn kún mọ́ lọ. Ní 1969. Ní 1969. Gbogbo orun kan kò sí irun dúdú kan máa lẹ́ẹ̀kẹ́ wọn. Kò sí irun dúdú kankan máa lẹ́ẹ̀kẹ́ wọn. White ní bẹ́ẹ̀nbẹ́. Funfun ní bẹ́ẹ̀nbẹ́. Allahu akbar. A sì débẹ̀ wọ́n tọ́ wa, wọ́n rí wa tọ́, a fi kú ombẹ̀, a fi ṣoríire, ẹ wá wò ń jọ náà, Ọlọ́run ló ṣàánú mi. Ọ̀hun ni o, ọ̀hun ló ń kálukú tí bá tiẹ̀ wá o. Ọ̀hun ló oníkálukú ti bá tiẹ̀ wá. 76 tá a délé bàbá kọ́ ló ní máa para lọ́rìn èmi ni mo dá láníyàn pé tóṣù ká bá ti pé mo gbọ́dọ̀ dọ́dà fa. Oṣooṣù ni mo máa ń ṣáta mọ́tò. Oṣooṣù làwọn bàbá máa ń ṣáta mọ́tò lọ sí lọ́rìn. Ṣùgbọ́n ọmọ kí ó gbà náà tí wọ́n máa ń sọ pé àbáyín lọ àbáyín lọ àbáyín lọ àbáyín lọ àbáyín lọ. Mo á lọ lóṣooṣù. Tí bá ti wá dọ̀hún bí n bá ti fi ti mo lágbára sílẹ̀ n ti wá pín owó káwọn náà ò fi ilẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe ń fowó lẹ̀ síwájú wọn ni wọn á pín owó fáwọn àwọn tá a wí ni. Allahu akbar. Káwọn náà máa ń fún wọn lówó tí wọ́n fi ra àgbáríkà. Ibẹ̀ ni Nuruddin Kashima ibẹ̀ ló ti ṣàgbákò oríire. Ó ṣàgbákò oríire njọ́ náà. Ó ṣàgbákò oríire njọ́ náà. Oríire tó ṣàgbákò ní ní fayé ẹ lò. Kò ní bí kankan. Dọ̀dọ̀ mi lọ. Nbo ló wá ti hé ọ̀dà fún alágbàjì ló ti hé. Báwo ló ṣe rí? Mo kọ̀ ọ́n ìyá rẹ̀ sì ní kò gbọ́dọ̀ kí n. Ìyá rẹ̀ ní kò gbọ́dọ̀ kí n. Tó o bá kí òun ṣe pè fún ẹ. Confirm ni o. Ó di mọ́ ìró aṣọ wá ni o. Náà bàbá wa ń bẹ̀. Kíní ò mọ ru aṣọ wa. Èmi ò mọ kíní náà. Àkàrà ọ̀hún fún ọ̀dà. Ẹni a sì wí Ọlọ́run fún lóye tó pọ̀ Nuru Kashima wo. Adam Allahu hayatahu. Máa ń fa àyàkálà. Ìyá rẹ̀ ní òun ọ̀ràn lè ké o. Òun sì lóun rán ra òun lè ké o. Àfa wa wò báyìí. Àfa ni. Ó lóun ó ké o. Nígbà wọn fẹ́ lóun ó lóun ó ké o mi. Àfa wa tó bá ó mọ̀ yí pé ibi tí yẹn bá wà níwájú Ọlọ́run àmọ́ gunyan. Àfa yìí ló wọ́n ké wù mí. Yóò sì soríire nìyẹn. Allahu akbar. Má ṣe bù fún nìyẹn. Má bù fún wọn tányányán. Màmá sọ bẹ́ẹ̀ fún mi kò ṣeé gbà kúrò lára rẹ tó rọ́gà lóòtú fún ẹ. Níjọ́ náà. Fún wa lálàáfíà ara. Fún wa lálàáfíà ara. Ọlá mú àmọ́ àláìbẹ̀ o. Fún wa lálàáfíà ara. Fún wa lálàáfíà ara. Fún wa lálàáfíà ara. Ọlá mú àmọ́ àláìbẹ̀ o. Fún wa lálàáfíà ara. Fún wa lẹ́mí gígùn o. Amí.
wale mi gigun o amen wale mi gigun amen ola muama laibe fun wale mi gigun fun wale mi gigun fun wale mi gigun eyi la fe la un bebe fun wale mi gigun te ko si ti te si ho le ko le ba eyi la fe ni oya ni fun wale mi gigun fun wale mi gigun eyi la fe la un bebe fun wale mi gigun awon eyan kan wa to ye pe atorun la ti gbe ti won wa ninu e na le ni to ba tun wa ka ise nisin isin na lo tun se fun a isun itin isin na lo tun se fun a be baba fa a fun wa le mi gigun o abi o wa le mi gigun eyi la fe la on be be fun wa le mi gigun la fi ara abi o wa la la fi ya ami la fe la un bebe fun wa la la fi ya Allah e ja ma lu be o bo se le to lawo e ma gbe ara re ba o inshallah agbara abuwa ba wa o amen la fe la un bebe fun wa la la fi ya la fe la un bebe fun wa la la fi gun o le se ni takidi ma n wata akira eyi la fe la un bebe fun wa le mi gigun eyi la fe la un bebe fun wa la la fi ara fun wa la suratul quraish bismillahir rahman ko so ka o daniya a to ka daniya o ni mo ni ko daniya ko to ka o daniya ti eta daniya ti mi le daniya o ba ti wa nka ni be ka awa o ma wa daniya gbogbo ye ni tin bere emi gungun gbogbo ye ni tin bere awon alaafia gbogbo awon afala ni di emi gungun gbogbo awon afala fi na ni di alaafia tu le je ibi na atalaafia apama ati tita ati ala o ya a daniya ko wa ka sita ni en daniya na ni eh mi na daniya bismillahir rahmanir rahim li ilafi quraish ilafihim rihlat ash-shita'i was-sayf falyabudu rabb hadhal bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf amin amin Amen. Amen. Subhana rabbika. Rabbina izzati amma yasifun. Wa salamun ala al-mursalina wa la hamduni lillahi rabbil alamin. Kalimatani khafifatani. Kalimatani. Bolon mejita. Imi moni. Arhola. Ni baba wi ni wo wa wi. Kelimatani afi fatani. Bolo meji ta fi pare wa si wa o fuya lenu pupo o fuya lenu pupo. Kelimatani filimi sa. Baba gbe ka re osun o tewon daada. Habibatani ladun rahman. Olorun to la re ga julo ni fe gbolohun mejeji. Subhanallahi wa bihamdihi subhanallahi al-azim. عليكم السلام ورحمة الله وبركاته صحة بدني بطمئنان ذاك دعائي للمنان أبقي ربي شيخ بامون يا شيخي للزماني